tó mo kí onílé mo kálejò àtọmọdé àtàgbàlagbà gbogbo wa mo kí pé ẹ kú déédéé wòyí ẹ kú kó lè dàtà jọ ń bá kiri kò ní burú fún wa o aburú kúkú ní sọ̀ọ̀kan wa ògùn òrèlé kò délé òroko kò dóko kò ní bá wọn jẹ́ pín mi àtiwọ́ o aburú ò ní ṣẹlẹ̀ sí wa o ẹ torí pé ẹni tó bá kàn báyìí ló mọ̀ tó olódùmarè yóò máa sọ wa lọ yóò mọ̀ pa lọ yóò máa pa àbọ̀ gbogbo wa mọ́ ànírìnjọ́ tẹ́bí ń palẹ̀ ànírìnjọ́ tí ebi ń palẹ̀ ànírìnjọ́ tí ebi tó tún ń pa ọ̀nà láṣẹ Èdùmàrè àníṣe kò gé aburú o Olalekan Akanji ìkọ́ Ademeto ọmọ bàbá ń jẹ̀rọ Ògbómọ̀ṣọ́ ọmọ òṣònú ilé ògbàlọ̀ ọmọ ńláṣà ògbómi tútù rẹ̀ ẹ̀là òjé ọmọ oyè tẹ́bí àrídìí ògológun ọ̀kàkà mójóbi mí yangiyangi mo kí gbogbo wa pé ẹ kú ọjọ́ méjì ẹ kú ọjọ́ mẹ́ta ẹ kú láéláé àsìkò yìí aburú òkú ní sọ̀ọ̀kan wa àníjọ ẹni tó ń wá wọn àníjọ ẹni tí a sì ní bẹ́ni tí tiẹ̀ ti bàjẹ́ àníbàdòwò pọ̀ láṣẹ Èdùmàrè mo kí yín sórí ètò àkọ̀tun ọgbọ́n ọlọ́gbọ́n Yorùbá ní ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ kí a pe àgbà ní wèrè torí pé ọgbọ́n nínú ọgbọ́n ìmọ̀ nínú ìmọ̀ òun ló ń ṣàtọ́kùn làákàyè léyìí tó yè kooro adífáfọ́lọ́gbọ́n ayé tóun tòmùgọ̀ tí sọmọ lẹ́yìn rẹ̀ léńde léńje ǹjẹ́ ọlọ́gbọ́n ayé níbo láyé ń lọ ǹjẹ́ ìwọ òmùgọ̀ níbo láyé yìí náà ń lọ ọlọ́gbọ́n ayé níbi táyé ti yí wá ibẹ̀ náà láyé ń lọ àwọn òmùgọ̀ ní ibi táyé tí ẹ̀ ń yí lọ yìí ò tiẹ̀ wá yé èèyàn ǹjẹ́ àtọlọ́gbọ́n ayé àtòmùgọ̀ gbogbo wọn ló kún rí wí báyé bá wá sẹ́rí padà síbi tó ń lọ a jẹ́ pé ilé ayé ń parẹ́ lọ nu ilé ayé ń parẹ́ lọ ni nígbà táyé bá ti ń padà síbi tó ti ń bọ̀ a jẹ́ pé àsìkò àti parẹ́ ilé ayé ó ti tó tán bàbá tún wá sọ pé ibi táyé dé yìí náà ò tún wá yé ni pé kò yé èèyàn a jẹ́ pé ká ké sí olódùmarè ọba kó kúkú gbà wá lọ́wọ́ àtúbọ̀tán ayé àbẹ́yìn ò mọ̀ ni àsìkò àtúbọ̀tán ayé la wà yìí léyìí tó jẹ́ pé kò sí ní tá à ń fi ọ̀bẹ tanná fúnra wa àbí olódùmarè náà la lè kó sí o òun lọ́ba tí àábẹ̀ kó ṣọ́ wa kó gbà wá lọ́wọ́ àtúbọ̀tán ayé bàbá fẹ́ parọ́ ló kù tá a bá ṣèké láṣọ pé ibi táyé ń lọ yìí ó lẹ́nìkan tó yé kò yé èèyàn sẹ́ẹ̀rí pọ́lọ́gbọ́n ayé àtòmùgọ̀ gbogbo wọn náà kù làákàyè torí pé àròjinlẹ̀ báyìí ò ní bàbá làákàyè ṣé akúkú ti délé ayé ọ̀nà ó tójọ́ méjì ó kúkú tójọ́ mẹ́ta tó nírúurú ìṣẹ̀lẹ̀ tó fi ń ṣẹlẹ̀ láwùjọ wa ibi tá a ti ń rí àwọn àáfàá tá a ní pé kó bá ní ṣàdúrà kó bá ní bẹ̀ lọ́hùn kó fòye Ọlọ́hun kó fi yé wa kí ohun gbogbo kó tún lè tùbà kó lè tùṣẹ ibẹ̀ náà la ti lọ sábà wòlíì wípé kó fọ̀rọ̀ Ọlọ́hun kó fi tọ́ wa sọ́nà àwa jẹ́ pé àáfàá tá à ń lọ sábà
tá a sọ pé wọ́n mọ Ọlọ́run jù wá lọ, àwọn àáfàá òun náà ló wá dẹni tí wọ́n ń ká orí èèyàn, ká apá kẹsẹ̀ èèyàn mọ́ lọ́wọ́. Àní wòlíì ta ní pé kó fọ̀rọ̀ Ọlọ́run kó fi bọ́ wa, òun náà wá ń ká orí èèyàn mọ́ lọ́wọ́ tó lòun fi ń gúnṣẹ́ owó. Ṣebí táyé ti wá, ẹ̀rí páyé ti ń yí lọ síbẹ̀ lóòótọ́. Àtúbọ̀tán ayé ti dé o, àfi kó Olódùmarè kó gbà wá lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ ayé, níbi tí ẹni tá a gbójú okùn lé tí ò ti wá jẹni àgbà, ẹni tá a fàdà gbé ètò ọ̀rọ̀ sí lọ́dọ̀ tó wá dẹni tó ń kàn ní kò lórí. Ṣẹ̀rí pé ilé ayé ti dojú kejì. Àfi kíkó wá wọ́ sọ́ra o, ká mọ Ọlọ́run tá à ń sìn, ká sì ní nǹkan kan lọ́kàn àyà wa pé ayé yìí ó ti dópin. Ẹ jẹ́ ká kúkú sí lọ́run ọba wa bó ṣe tọ́. Ṣé Ọlọ́run kúkú bá wa sọ̀rọ̀? Ó ní òun súnmọ́ wa ju ká san ọrùn wa yìí lọ. Bá a bá ti wá mọ̀ pé ọba òkè tó dá wa, òun náà ló dá wòlíì, ṣé òun ló dá àáfàá tá à ń pè lẹ́rú Ọlọ́run? Òun náà ló wá sọ pé òun súnmọ́ wa ju ká san ọrùn wa lọ. Kí ló wá dé tí àkókò fi bẹ Ọlọ́run ọba ní kọ̀kọ̀ yàrá wa? Nígbà Bíbélì ní ká má ṣe kọ àpéjọpọ̀ ara wa sílẹ̀, ibi tá a wá ń péjọ sí yìí, ṣé òun náà kọ́ ló tún di ilé èṣù báyìí? Onírúurú ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Àìpẹ́ ìlàmú ti pásítọ̀ tó ní kí ọmọ ìjọ kó máa wá ní sórí ọ́tà, ó sì mọ abẹfẹ́lẹ́ ó fi ń farun abẹ́ wọn. Kí ni tá a fẹ́ sọ? Àní kí ni nǹkan tá a fẹ́ wí lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí? Ṣé Jésù ló ṣẹlẹ̀ níṣẹ́ ìyanu rí ni? Àbí ànábì tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ń sìn tí wọ́n fi ń ṣàtọ́nà? Sóun ló ní kí wọ́n máa jẹ́wé jágbá mọ́ ewé ìjogbo, kí wọ́n wá máa mátàǹpàkò ọmọ ẹ̀dá ènìyàn kan fi ṣẹ̀jọ́ ẹ̀, kan fi ṣáájú owó. Omi ọgbọ́n leléyìí o, torí ẹ̀ la fi sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n kò kí ń jẹ́ ká pàgbàlagbà níwèrè. Nínú ọgbọ́n ti tèmi rèé o, ní kó wà wá, ẹ jẹ́ á gbìyànjú ká súnmọ́ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fiyèsí gbogbo nǹkan yòówù tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká ṣe àṣejù ẹ̀sìn, níbi tá a ti ráwọn míì tó jẹ́ pé wọ́n ti sọ wòlíì àbí pásítọ̀, wọ́n ti sọ dọ̀lọ́run ọba wọn. Ọ̀rọ̀ rèé o, fún gbogbo onílàákàyè, èyí tó bá jọ títí ẹ̀ ò ní kó o múlò. Òpin ayé ti dé o, ayé ti tán, ayé ti ń yí lọ síbi táyé ti wá. Ayé òye èèyàn báwọn òmùgọ̀ ṣe wí, nígbà tí ìran ọlọ́gbọ́n ti ń sọ pé ayé ti padà síbi táyé ti ń bọ̀. Kí wá ní sèmi àtiwọ́ tá à ní lè rìn sán ká dòpò Olódùmarè mú, ká so gbogbo nílànà tọba òkè tó fi dákó wá wa. Ọ̀rọ̀ ọgbọ́n leléyìí o, mo sọ pé ò gbọ́ o, mo sọ pé mi ò wí fún ọ. Ẹ̀sìn lọ́yìn lè tó tọ́ sí bó ṣe yẹ kẹ́ ẹ̀ sìn. Ẹ mọ́ kọjá àyè kí kálukú wa mọ̀ wá nǹkan tí ò sọnù káàkiri. Ọba òkè òun lọba tí ń tóni, ọba tí ń làní, ọba tí ń láàyàn, ọba tí ó wá jíjẹ mímu fún èèrà tó wà ńlẹ̀ẹ́lẹ̀ láìṣe wàhálà, láìṣe kòókòó, láìṣe jànjàn. Ọba tó kúkú dá ọ, tó dá mi, ó ti kàn tí kálukú wọ́n ò jẹ́ ojú kòkòrò àti olè ọ̀lẹ tí ó ṣàpọ̀lọpọ̀ ẹ̀dá èèyàn tí ò fẹ́ fara ṣiṣẹ́ òògùn,
ló mú wọn tán fi ń tojú bọlé kiri tí kálukú fi ń wá nǹkan tí ò sọnù kiri ọ̀rọ̀ rẹ o. Ọlálẹ́kan Àkànjí ìkọ́ Ademeto ọmọ bàbá ń jẹ̀rọ Ògbómọ̀ṣọ́ bó ń lọ lọ́jọ́ ti tòní o pé kẹ́ ẹ jẹ́ ká jọ bùnmi ọgbọ́n mu títí ọjọ́ míì tá a tó mọ́ pàdé. Ẹ mọ́ fọwọ́ yín fa tágbára yín ò tó o torí pé ayé ti dojú kejì, ayé ti tán, ayé ń padà síbi táyé ti wá. Tó a mọ̀ pàdé lọ́jọ́ ọjọ́ míì ọjọ́ rẹ̀.